Arekereke àwa gbàràdà. Arekereke, arekereke àwa gbàràdà o. Arekereke àwa gbàràdà. Arekereke, arekereke àwa gbàràdà o. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni. Ìdánilẹ́kọ̀ọ́ wa tí òní máa dá lórí òwe kékeré kan nínú àwọn òwe àwọn baba ńlá wa tí ó sọ báyìí pé òkun ò kí ń wó ruru kí á wà ruru. Ìtumọ̀ ẹ̀ tààrà òkun, omi odò ńlá ló ń jẹ́ òkun. Omi odò yìí kò kí ń ní ìsinmi ní gbogbo ọjọ́ ayé tiẹ̀. Ó máa ń wó, ó máa ń ru ni. A kò gbọ́dọ̀ torí bí ó ṣe ń wó yìí tí ó ń ru yìí náà ni gbogbo nǹkan tí a bá fẹ́ mú níbẹ̀ bóyá nǹkan wá já sínú ẹ̀ làwọn fi ń sáré mú bó ṣe ń wò náà làwọn náà fẹ́. Bíbẹ̀ kọ́ ẹni tó bá dẹ́rù ẹ̀ wò odò á gbé lọ, ẹni náà á di ẹni ìgbàgbé. Ìdí èyí ni Yorùbá fi máa ń lò pé òkun ò gbọ́dọ̀ wó ruru kí àwa náà ká wà ruru. Bí a ṣe lè lò ó ní àwùjọ gẹ́gẹ́ bí ìṣe wa tí Yorùbá bá sọ pé òkun ò kí ń wó ruru kí á wà ruru, wọ́n fi ń dá wa lẹ́kùn ara àwọn àṣejù wa náà ni. A kò gbọ́dọ̀ torí bí bóyá ebi ń pa wá la wá wò pé èmi tí ibi ti ń pa láti àárọ̀ oúnjẹ tí màá jẹ lénìí, àwa gbé àmàlà abọ́ ńlá agbé síwájú, agbé ẹ̀bà abọ́ ńlá agbé síwájú, agbé iyán abọ́ ńlá agbé síwájú, agbé ẹ̀kọ abọ́ ńlá agbé síwájú, abọ́bẹ̀ ẹ̀fọ́, abọ́ ewédú, abọ́ omi ọbẹ̀, abọ́ gbogbo ẹ̀ síwájú pé ebi ti ń pa wá ní àti àárọ̀. Nígbà tí àwa fẹ́ jẹun, a fẹ́ jẹ gbogbo tí a kò tí ì ráyè jẹ láti àárọ̀. Òkun ò kí ń wó ruru kí á wà ruru o. A máa ń lo eléyìí láti fi dẹ́kun àṣejù. A kò gbọ́dọ̀ títorí bínú bá ṣe bí wa sí àwọn ọmọ wa àbí ọ̀kan nínú wọn náà ni a ṣe máa bá wọn wí. Bí bẹ́ẹ̀ kọ́ a tún máa kábàámọ̀ nígbẹ̀yìn. Irú ọmọ bẹ́ẹ̀ ó lè di ọmọ tí a ń gbé lọ sí ilé ìwòsàn. Irú ọmọ bẹ́ẹ̀ kódà Ọlọ́run má jẹ́ kí èso gbọmọ náà lọ́wọ́ wa. Yorùbá máa ń lò náà bẹ́ẹ̀ pé òkun ò gbọ́dọ̀ wó ruru kí àwa náà ká wá wà ruru. A kò gbọ́dọ̀ ti torí bí nǹkan bá ṣe rí. Bí àpẹẹrẹ tó àwọn òwe tí ó fara pẹ́ ní ilẹ̀ Yorùbá tí a bá ní bí ejò ṣe gùn tó ni a sì máa dáná ẹ̀, ènìyàn dáná sunlé. Nípàdé yìí a gbọ́dọ̀ gbogbo nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì. Òkun ò gbọ́dọ̀ wó ruru kí àwa náà ká wá wà ruru. A kò gbọ́dọ̀ ṣe àṣejù. A kò gbọ́dọ̀ ti torí pé a ti pàdánù àwọn nǹkan kan ní ìgbà kan tàbí nǹkan kan ti ṣẹlẹ̀ sí wa ní ìgbà kan, nígbà tí ọwọ́ wa wá ba nǹkan náà àwa fẹ́ fi àṣejù sí pé gbogbo ohun tí a kò ti ṣe sẹ́yìn ni a máa ṣe. Òkun ò gbọ́dọ̀ wó ruru kí àwa náà kí á wà ruru. Arekereke àwa gbàràdà o.